níwájú. Ìtẹ́ agbára iye mi. Ọba tó orísun mi. Ìtọ́ dẹ́ni ìtẹ́wọ́gbà. Ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara tì. Tó kú bẹ́ẹ̀ni léde. Ẹnìkan bẹ tó fẹ́ràn mi, olùgbàlà ọba mímọ́, ọ̀dọ́ àgùntàn ọmọ Ọlọ́run, àpáta tí mo dúró lé, ilé ìṣúra tó kún fún ọ̀pọ̀, oore ọ̀fẹ́ aláìlóṣùwọ̀n. Mánà fẹ́ ni èmi ń pa, iye ọkàn tó ti ṣáko lọ. Mo jẹ́wọ́ Jésù Kristi, wípé òun lọ́ba mi, mo wá rírì níwájú. Ìtẹ́ agbára iye mi, ọba tó orísun mi, ìtọ́ dẹ́ni ìtẹ́wọ́gbà, ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́tọ́ra tì, tó kú tẹ́mi lẹ́yìn. Today I'm not my son, I'm everything. So if not still in your house, àwọn ilé ẹ̀rẹ́ kò wà lẹ́kọ̀ọ́ láti ìjọ ìmọ̀. Inú igbó wọ́n ń tẹríba, ìràwé ń wọ́ tẹ̀lé ìró afẹ́fẹ́. Òkùnkùn ṣó kìjikìji, bẹ́ẹ̀ ni aṣọ ìkélé tẹ́ńpìlì fàyà. Àwọn ọ̀run ń sọ ti ìkorò, aago ikú tí a fi rà mí padà. Ìyanu ọjọ́ kẹta, àjíǹde níwájú ìtẹ́ mímọ́. Mo jẹ́wọ́ Jésù Kristi, wípé òun lọ́ba mi. Mo wá rírì níwájú, ìtẹ́ agbára iye mi. Ọba tó orísun mi, ìtọ́ dẹ́ni ìtẹ́wọ́gbà. Ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara tì, tó kú bẹ́ẹ̀ni lẹ́yìn. Bí ayé àti ọ̀run kọjá, ọ̀pọ̀ nínú àwọn ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ. Ayé yóò, àwọn alágbára yóò ṣú. Ṣùgbọ́n ẹ̀yin àgbà, ẹ má bẹ̀rù, ẹ ti fúra, nítorí mo ti ṣẹ́gun ayé. Àwọn áńgẹ́lì ọ̀run wá ní wákàtí àdúrà. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ láti bá Jésù mi jíròrò. Láti sọ nípa agbára ni tí a ó fi ṣẹ́gun ikú. Kálẹ̀ bá Lúsíférì lẹ́nu mọ́ títí ayé. Jésù máa ní, Jésù máa ní. Jésù ti gbàdúrà fún mi. Jésù máa ní, Jésù máa ní. Jésù ti gbàdúrà fún mi. Wọ́n bá Jésù lọ. Àìnídélé kò bá mi nílé.
àìsàn yàgò fún mi lọ́nà ìrẹ̀wẹ̀sì kẹrù rẹ̀ kó máa lọ àìgbàgbọ́ mi là èmi lọ́lúwa ọba Jésù náà. Wọ́n bá Jésù lọ. Àìnídélé kó bá mi nílé àìsàn yàgò fún mi lọ́nà ìrẹ̀wẹ̀sì kẹrù rẹ̀ kó máa lọ àìgbàgbọ́ mi là èmi lọ́lúwa ọba Jésù náà. Délé ayọ̀ ọba Jésù náà. Dé ìtẹ́ ògo ọba Jésù náà. Mímọ́ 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 ọba Jésù náà. Ọlọ́run afọ Ọlọ́run afọ Ọlọ́run. Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi tọrọ òun ló lè gbà mí tó lè bá ní tó lè bá ní tọrọ òun ló lè gbà mí ẹsẹ̀ mi má ṣe yẹ̀. Màá parí sọ̀rọ̀ ìbágbára ní ìṣòro bọ̀sọ̀rọ̀ ti báyọ̀ rẹ̀. Ìlú fẹ́rẹ̀ tí wọ́n yọrí síbẹ̀ káwáṣe ìròyìn àti ojú ẹ̀ alárí ń bẹ̀ lágbè agbèsórí kìíní náà pẹ̀lú. Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi tọrọ òun ló lè gbà mí tó lè bá ní tó lè bá ní. Mo ti ẹ̀wà ọ̀la ẹ̀sìn náà ìgbọ̀nà sọ́kà mọ̀ ẹ́ká wọn máa tó tẹ̀lé ìsìn náà. Máa pe àti ọ̀rẹ́ yẹn náà tó bá di ọ̀la àgbà ọlọ́pàá. Iṣẹ́ àwa ènìyàn ibi gbígbà èrè ni ọlọ́dún kò ríran ọlẹ́tì kò bá rán bàbá tẹ̀sí ara ní òdì. Hello guys, happy lovely Sunday to you all. This is the first Sunday in the month of December 2019. The first day being the first Sunday, and this Sunday is one of the 5 Sundays we have in this month. So we have 4 of these kind of days left in this 2019. In this 2019. So we have 4 of these days left in this 2019. My prayer is that we all started this month in peace. Lórúkọ Jésù, we will end it with joy. Ẹ̀mí wa ò ní ṣubú lójijì. Before I start today's Sunday chat, and you can see the title I put up there, I would like to use this opportunity to send my condolence message to the family of one of our lawyer in Nigeria. You know, he's a very well-known lawyer, very, very active lawyer in Nigeria. He passed on the date, you know, on the 29th of last month, which is last week Friday. Ijetai. That lawyer, I will not mention his name here. He happened to be the lawyer that helped us during the case of Pelumi. If you all remember Pelumi, you know, the lady that Pastor Bayo Ogundipe, the Calvary International Church of God in Nigeria, raped. This man is the one of the lawyer that helped us on that case.
wọ́n kú ní ọjọ́ Friday tó kọjá yìí. Mo gbàdúrà pé kọ́nà kó tẹ́ alàgbà yẹn, kọ́nà bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n kọjú sí kò ní bàjẹ́. Àwọn ọmọ àti ìyàwó tí wọ́n fi sílẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run bá mi dúró ti ilé wọn. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi, iṣẹ́ ọwọ́ wọn ní rere a máa tọ̀ wọ́n lẹ́yìn. He's a very lovely man, and he's only, I think the man is 55 years or something like that. You know, he died on Friday. It was a very, very painful death. Being a Muslim man, he was buried on that same day. Then ilé tó tún wá fara pẹ́, you know, ẹni tí mo sọ tán yẹn ni pé ní ìní the 1st of December yìí náà, Pastor Bayo Ogundipe tí ó fi tipátipá bá Pẹ̀lúmi lájọṣepọ̀, tẹ́ bá rántí case that treat nígbà yẹn. As I'm talking to you now, he was arrested today after the service ní church ẹ̀ tó wà ní Èkó. Àwọn CID, Ọlọ́run tí bá wá ń ṣiṣẹ́ yẹn for some months. Ọlọ́run tí bá ṣiṣẹ́ yẹn for some months. Pé ìgbà míì wà, when we keep quiet on some issue on this program, on this our Facebook here, you know, people think, oh, they are not doing anything anymore. But we have a lot of God-fearing people, and we have a lot of very beautiful people in Nigeria. Tí wọ́n bá wa ṣiṣẹ́ papọ̀ láti make sure pé a lot of things is you know, is getting sorted. Wọ́n lọ gbélé ní church gbà tó bó ṣe parí service tán, àwọn DSS láti Abuja níṣẹ́ yẹn ti wá, and you know, he was arrested straight away. And then as I'm talking to you now, he's being transported to state CID, and then from there by tomorrow morning he will land at Abuja. Bá rẹ̀ Abuja yẹn ti mọ̀ pé àtòkè wá ní kò sí pé wọ́n tó ṣe kankan anywhere. Ibi tíṣẹ́ yẹn lọ lọ́wọ́lọ́wọ́, ibi tí ó dé nìyẹn. Ẹ bá rántí pé ó ti fún Pẹ̀lúmi ní, you know, he has paid, he has compensated Pẹ̀lúmi, but ẹjọ́ yẹn bọ́n ṣe dá yẹn kò tẹ́ wa lọ́rùn. Adẹ̀wà wò pé, you know, we need to go further because the atrocity of that man was so great and he need to be punished for it. So at the moment, you know, as I'm talking to you now, you know, he's been arrested, you know, after the church service, you know, this afternoon. He was highly disgraced in front of his church congregation today with handcuff and everything, you know. So what is your lawyer? Kolon jẹ́ kí tó bá máa fojú kan Èkó á tó á ṣe díẹ̀, and what they ṣe ń jẹ́ náà, I will let you guys know. So mo dúpẹ́ lọ́wọ́ my darling sister ní Nigeria, you know, very lovely woman, Colonel Yemi, you know, Colonel Yemi. She's a very lovely woman. You know, she has promised me that, look, this guy, I will not let him go free. It might take me some time, but don't worry, I am working on it. So mo dúpẹ́ lọ́wọ́ Colonel Yemi láti Nigeria, you know, a very lovely woman. And since that show Pẹ̀lúmi ti ṣẹlẹ̀ yẹn, you know, she has been so supportive to the family of Pẹ̀lúmi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pẹ̀lú àti lọ́wọ́ àwọn aláàánú wa náà tí wọ́n bá fún ọmọ yẹn ní scholarship. As I'm talking to you now, she's been admitted to Igbinedom University tí ó wà ní Nigeria. Ẹ jẹ́ n tẹ̀ pé gan-an bóyá mo lè rí bá sọ̀rọ̀ lálẹ́ yìí, so that kó tẹ̀ wá sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Igbinedom University tí ó wà. Ẹ jẹ́ n pè Pẹ̀lúmi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí n pè Pẹ̀lúmi, ó wà lórí phone. Let me text her now. I need to talk to her ASAP. Call me now. Tó bá ti rí message mi yẹn, á pè mí pa lẹ́sẹ̀kẹsẹ̀. So gbogbo àwọn tọ́lọ́run ti yàn láti ràn wá lọ́wọ́, lágbára Ọlọ́run, ojú òní tì wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidi gan ni fún àṣeyọrí tí Ọlọ́run fún wa ṣe ní ilé-iṣẹ́ yìí. Èmi náà kọ́ ni, Ọlọ́run ni. You know, èmi náà lélẹ́yìí, this is me. You know, you see me, or you know a lot. You know, most of you even know more than what I know about myself. But I dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bá a ṣe kéré tó yìí, a dúpẹ́ pé Ọlọ́run gba ọwọ́ wa ṣe iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu.
a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn peace lovers náà tó jẹ́ àwọn ọ̀rẹ́ wa ojúlùmọ̀ wa lórí Facebook yìí. I call them my family now, my families, the ayé teams, ìyá ayé, bàbá ayé, àwọn ọmọ ayé àti àwọn tí wọ́n ń gbénu ayé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn pátápátá lórúkọ Jésù gbogbo wa ojú òní tiwa. Wọ́n ní safe journey ò Báyọ̀. Ẹ bá mi kí Pastor Báyọ̀ pé safe journey lọ sí Àbújá lọ́la. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidi gan lójú òní tiwa. Lágbára Ọlọ́run a ò ní rí ohun gbé sọnù bí kò ṣe ibi ọmọ. Ọdún yìí a ti bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà pẹ̀lú ọmọ, aya, ilé, ẹbí, ará lórúkọ Jésù. Àwa la máa parí ọdún yìí lórúkọ Jésù Kristi. Kí n tó bẹ̀rẹ̀ ètò ìní, mo fẹ́ ka bí díẹ̀ fún yín nínú ìwé orin Dáfídì orí 17 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. The book of Psalms chapter 27. Ó ní, the Lord is my light and my salvation. For every single soul that are here tonight, God Almighty will be your light as you are walking into this last month of 2019. God Almighty will be your light. God Almighty will be your salvation in the mighty name of Jesus. Only whom shall I fear? Lórúkọ Jésù, ibi ò ní wọlé yín. Ó ní ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni ìmọ́lẹ̀ mi àti agbára mi. Ta ni èmi yóò bẹ̀rù? Ó ní ìmọ́lẹ̀ àti ìgbàlà mi. Ta ni àwa yóò bẹ̀rù? Ó ní kí ni ènìyàn lè ṣe fún wa? Are you with me? So tí àwọn èèyàn bá jáde tó ń ṣe show, tó ń bà wá lórúkọ jẹ́, tó ń sọ oríṣiríṣi nípa wa, Olúwa ni ìgbàlà wa, òun sì ni ìmọ́lẹ̀ wa. And without light, there's nothing anybody can do. Wọ́n ní ojú ni ìmọ́lẹ̀ ara. God is our eyes. God is our light. Without light, the rest of our body is useless. And that is why we must put God first. In this new month, the last month of December, we are heading into now. Are you with me? God is my light. God is your light. Gbogbo àwọn ọ̀rẹ́ mi, ẹbí mi lórí Facebook, Àbíkẹ́ Jagaban, gbogbo ọmọ ẹgbẹ́ AJ team pátápátá, Dorcas Adéyínká àti àwọn ọ̀rẹ́ wa lóríṣiríṣi lórí Facebook yìí, God will be your light nínú oṣù December yìí. Only whom shall I fear? The Lord is the strength of my life. Of whom shall I afraid? Olúwa ni ìgbàlà ẹ̀mí mi. Àyà ta ni yóò fò mí? I will not fear anybody. Only even during the middle of the night, when the evil comes, I will not fear any evil that comes at night. No, do you pay? God is my light. Ẹni sọ wọ́n jẹ́ kí bá ẹ máa gbọ́. Ẹ ló pẹ̀lú mi. Báwo ni ṣe wà okay? Okay, wà okay. Mo fẹ́ gbé sí speaker orí show la mo fẹ́ kó jẹ́ káwọn èèyàn tó jẹ́ mẹ́ta tó gbóhùn ẹ̀. Dẹ̀ kó dẹ̀ bá gbó kó kàn bá mi dúpẹ́ lọ́wọ́ pé bó jẹ́ kó ti sọ tán wà pé kí ti ẹnìkan tó ṣẹlẹ̀ pa láìfẹ́ lọ́wọ́lọ́wọ́ iṣẹ́ orí kí ṣòun ṣiṣẹ́ ni iṣẹ́ skulu wà ní àbúrò wà ní àwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bá wọn yẹn sọ̀rọ̀. Wọ́n ti ń gbọ́ ẹ o pẹ̀lú mi. Hello. Àwọn èèyàn ń gbọ́ ẹ. Ẹ kálẹ́ everybody. Ẹ kálẹ́ gbogbo èèyàn o. Ẹ kálẹ́ ẹkújọ́ mẹ́ta ṣàlàfíà everybody wà. Pẹ̀lú mi ló ń sọ̀rọ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó gbárùkù tì mí nígbà tí incident Báyọ̀. Ẹ ṣé gidi gan ni Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Bí tó bá ti ń bẹ tẹ́mi rẹ̀ bẹ́ẹ̀ láyọ̀ Ọlọ́run ní fi ẹnì kankan ní wá sílẹ̀. I really want to appreciate everybody that stood by me. Everybody that called me, sent text messages to me, supported me in one way or the other. May the good God continue to bless everybody. Amen. Thank you so much. It is just God that can compensate every one of you. I really want to appreciate you from my heart, from the bottom of my heart. Thank you so much. Thank you so much. And I'm happy to tell everybody now that I'm now in school. I'm now at Igbinedion University at Edo State, Okada. And a very big thank you to Mommy Rosula
I pray that the Lord God will grant her long life and prosperity in good health. She has been a good mother to me, and she's the one in support of my admission. I really want to appreciate her. I pray that the Lord will compensate her and God will grant her every of her heart desires. Amen. The Lord will bless her with everything that she wants, and God will continue to provide for all her needs. Amen. I am more than grateful. And God sees my heart. I really, really want to appreciate everybody, and I want everybody to appreciate Mr. Soji for me, because he has been a good father to me. The calling, the text messages, everything, asking after me all the time, supporting me with everything. Mr. Soji, I'm very, very grateful to everybody. I'm studying accounting in Igbenedion University presently. I got the admission of recent. 100 levels. I just started of recent. I started in the month of October. I got the admission from Mommy Rosula. She was the one in charge of my admission, and then she's the one sponsoring my admission. I sincerely want to appreciate her, and I want everybody to continue to pray for her. Thank you so much, everybody. Thank you so much. Thank you so much. Thank you, sir. Daddy, arrest Bayo Loni. I think they were having a program in church today. According to the information I had about, let me say, 45 minutes ago, somebody called me from their church that while they were doing their program, I think they just finished a program called 7 Midnight of Glory, that they just finished the program, and then the policemen came to come and arrest him. I think that is in charge of Mrs. Yemi's case and other cases. To one in charge, I don't know what to arrested in the church. In fact, the arrest came from Abuja. They came to arrest him all the way from Abuja. So one of the arrest thank you so much, sir. Thank you, sir. Bye-bye. All right, Daddy. Thank you so much, sir. Thank you, everybody. Thank you. Thank you. Good night, sir. Bye-bye. All right, sir. Good night, sir. Oyinbo gan oyinbo tó ń sọ gan mi ò tún gbọ́ mọ́. Èmi gan ò gbóyìnbó mọ́. Wọ́n kọ́ wọn school yẹn gan o. School àwọn olówó níbẹ̀ yẹn. School àwọn lọ́ba níjòyè ní school yẹn. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That is what God is doing in the life of people that believe in him. And that is what we are saying here, that God is our light. When God is your light, everything you lay your hand on will be successful. Forget about the noise people are making out there. Even the more they are making noise about you, the more God will be blessing you. Are you with me? David said, only the more I keep thanking God, the more he keep blessing me. Oh, that is why I will never stop thanking him. And you see me, I don't ask anything from God anymore than just to be thanking him. Every second, Timothy will pay Ọlọ́run kò máa sí kankan kí ló bẹ́ ṣẹlẹ̀ báyìí. Ọlọ́run kan gbé alánú yẹn dìde ni. Ó dé adé la ọ̀nà. Níbi tó mú ti té mo ti rò pé kò tẹ̀ sí kankan at all. So shall it be for you in Jesus' name. Kí la sọ lọ́yìn báyìí ni pé ó ní when the wicked, even my own enemy, my foes, came up to eat up my flesh, they stumbled and fell. Ó ní nígbà tí àwọn ènìyàn búburú àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkú mi bá súnmọ́ mi láti jẹ ara mi. Nígbà tí àwọn ọ̀tá yín àti àwọn abínúkú yín bá súnmọ́ yín láti jẹ ara yín. Kúnédè. Pastor Robo, nígbà tí àwọn ọ̀tá yín àti àwọn abínúkú yín bá súnmọ́ yín láti jẹ ara yín. Ayálànú wa, ó ní kíni? Ó ní nígbà tí àwọn ọ̀tá wa bá súnmọ́ wa láti jẹ ara wa, kí ni wọn yóò ṣe? Ó ní wọn yóò kọsẹ̀. All our enemy on this social media, enemy of progress, lórúkọ Jésù, they shall be stumbled. Ẹ máa ṣàmì ni o. Ó ní wọn yóò kọsẹ̀, wọn yóò sì ṣubú. Ẹ̀rí, wọn kọsẹ̀. Even if they are walking on the best of the best tarmac, if they are walking on the best of the best floor, if they are walking on the best of the best granite, they will stumble.
they will do what? They will stumble. Wọ́n ṣe kí ni? Wọ́n kọsẹ̀. Wọ́n kọsẹ̀. Kọ́ máa rìn ní ilẹ̀ ẹlẹ̀ tó mọ́jú láyé àti lọ́run. Kó jẹ́ pé gold ni wọ́n fi ṣe ilẹ̀ ẹlẹ̀ yẹn. Téyàn ò tiẹ̀ lè yọ ńbẹ̀ láéláé. Hello, àwọn ọ̀tá wa pátápátá. Wọ́n kọsẹ̀. They will stumble because of our life. Torí pé wọn ò fẹ́ kí wọn ọ̀tá wa ni wọ́n jẹ́. Torí pé kí ni? God is our light. Dorcas Adeyinka, God is our light. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tó lọ́wọ́ gbọ́rọ̀, God is our light. Who can stand against us? Kí ló sọ mẹ́yìn? Ó ní though an host should encamp against me, against us, my heart shall not be fear. Ó ní bí ogun tilẹ̀ dìde sí mi, àyà mi kì yóò fò. Hello, Queen AJ, every single one of you. Tó yẹn bí ogun tilẹ̀ dìde sí wa, àyà kì yóò fò wá. Ẹ̀rí ó ní nínú èyí gangan ni kíni ní ọkàn wa yóò máa le sí. Ó wẹ́rí pé every day mo sọ fún yín ní àná, mo ní accident. I was boldly to come out and say it. Tó bẹ́ kíni ó ní nínú èyí ní ọkàn mi yóò máa le. In this, I will make you I will make you a very hard person. Any weather. Ó ti yé yín. Àwọn táyà tó yí, àwọn bátìrì tó yẹ pé exile ni àwọn bátìrì Nàìjíríà yẹn ni. Are you with me? Tá bá lọ sí verse 12, ó ní deliver me not over unto the will of my enemy. Ó ní má ṣe fi mí lé ìfẹ́ àwọn ọ̀tá mi lọ́wọ́. Yẹn máa fi parí ẹ̀. Olúwa kò ní fi wá lé ìfẹ́ àwọn ọ̀tá wa lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ ẹ jẹ́ alátìlẹ́yìn wa, tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ wa, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ peace yìí. Orí peace ni o. Orí peace la wá ti wá o. Orí peace ni o. Ó ní Olúwa kò ní fi wá lé ìfẹ́ àwọn ọ̀tá wa lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Àwọn ọ̀tá wa kòtò tí wọ́n bá gbẹ́ sílẹ̀ fún ara wọn, wọ́n á máa kó sínú ẹ̀ ní. Tó yẹn kòtò táwọn ọ̀tá rẹ̀ bá gbẹ́ sílẹ̀ fún ẹ, wọ́n á máa kó sínú ẹ̀ ní. AJ, Dorcas, kòtò táwọn ọ̀tá bá gbẹ́ sílẹ̀ fún wa, wọ́n á máa kó sínú ẹ̀ ní. Àwọn ìyàwó mi náà ńkọ́. Rufus-Abbey, Susi, kòtò táwọn ọ̀tá wa bá gbẹ́ sílẹ̀, wọ́n á máa kó sínú ẹ̀ ní. Nínú èyí ni àyà wa yóò le. Torí pé kí ni? God is our light. Psalm 27 verse 1 is very, very important. Only God is our light. Make God your light from today onward. Mo gbọ́kàn lórí agbára ayé. Mo gbọ́kàn lágbára ọ̀tá kankan pé ìyá kan wá mi kan bẹ́ẹ̀. Ẹ̀rọ ní burúkú gbé kó sí yẹn. Á jáde. Á ní mo ti mú àtàrí jáde nísìnyí o. Àtàrí nìyí o. Ẹ jẹ́ sáré fi sẹ́nu. Á dẹ̀ máa ṣépè lórí Facebook mi. Á wọṣọ àdúrà. Aṣọ kérúbù. Á mix ẹ̀ mọ́ ti ṣẹlẹ̀. Ẹ wo tó ṣẹlẹ̀ sí. Wọ́n fún ní bàbá gbàsgbòs. Kò wá mọ ibi tí ìyá yẹn ti wá. Ó wá bẹ̀rẹ̀ sí ń dárúkọ. Ẹ mọ̀ tó bá ti nà yànjú gbà mí. Sọjí ló lù mí. Sorry officer, it wasn't Sọjí, it was Pastor Orobo. What is his name? His name is Pastor Orobo. Oh, are you sure it's Pastor? Yeah, Pastor Orobo ni ló lù mí. No, sorry, officer, I make mistake. It was Dorcas. Dorcas Adeyinka, it was you. She's the one that said she will beat me. No. It's his Queen AJ. Sorry, officer. Àwọn ọlọ́pàá gba wa gbé. Ṣé ààrẹ yáṣá? That is why she spent so much time at the hospital, because they were testing her brain. Kó má jẹ́ pé ẹ̀jẹ̀ tí wọ́n fi tán ti gbà lójú yẹn, ẹ̀jẹ̀ ṣe kí ló ti ta wọnú brain yẹn. Ó ní the Lord is my light and my salvation. Whom shall we fear? Ta ni àwa? Ṣé rí wọ́n sì máa lu gbàsgbò sì máa pọ̀ gan o. Ó sì ń lọ ní o. Gbàsgbò sì ń lọ ní. Lórí ìkànnì yìí tí rí kankan. Ṣé rí ọdún tá fẹ́ wọnú ẹ̀ yìí 2020 yìí cha ọdún ẹjọ́ ni. Tó máa ní ọdún kéèsì, ọdún ṣé rí gbogbo à ń ṣe kéèsì yẹn, à ń ṣe Facebook èébú yẹn. No, ìdájọ́ ló kù. Ó ní Celestial Church ìdájọ́ dé o, Facebook ìdájọ́ dé o, panṣágà àti àgbèrè. Ẹ̀yin oníṣẹ́ burúkú orí Facebook yìí, níbo lẹ́yìn ó kẹ́sẹ̀ yín gbà o, gbépo sí ìdájọ́ dé o, Esabod ìdájọ́ dé o,
gbogbo ọmọ ewé nation ìdájọ́ dé o níbo lẹ́yìn o kẹ́sẹ̀ yín gbà ibo lẹ́yìn fẹ́ kó ẹ̀ṣẹ̀ yín yìí ẹ̀ṣẹ̀ yín pọ̀ gbìyànjú etí kún ọlọ́run ò lè dáríjì yín ní tẹ kó sí ẹ̀wọ̀n ní this time around ẹjọ́ ń bọ̀ o kẹ́ ẹ lọ kọ sílẹ̀ o déètì ẹni ẹ kọ sílẹ̀ ní ọjọ́ kìíní oṣù kejìlá 2012 o kéèsì dé gbépo sí o àánú ẹ ti ṣe mí by this time around in fact èmi gan máa stand máa dé ìdípa ẹni pọ́ mọ́ yẹn àní ẹ ṣáà bá wa ṣàṣẹ wọn ẹ mọ̀ gbé lọ lé o ẹ̀wọ̀n ni ẹ bá wa ṣá sí bẹ́ẹ̀ bá jù sílé ẹ̀ràn lọ́wọ́ ni ẹ mọ̀ jùlé ẹ bá máa gbé lọ sí kíní bẹ́ẹ̀ ọlọ́wé mẹ́kẹ́ bá sọ síbẹ̀ kó jẹ́ wá bí oṣù bíi 13 months tàbí bíi 13 years kọ́kàn wọ́n fún kọ́kàn sọkúta yẹn ni kí wọ́n fi tébùlù wọn. Now what am I saying here today? Òun ló mú mi wá sí orí ọ̀rọ̀ CQ Beauty. CQ Beauty láti ẹ̀ ló ń jẹ́ CQ Beauty gan. Ta ló ń jẹ́ CQ Beauty? Níbo ni iléeṣẹ́ yẹn wà? Kí ni wọ́n ń ṣe nílé iṣẹ́ yẹn gangan? Àti wípé kí ni CQ Beauty wá dé orí Facebook? Ìyẹn ni mo wá sọ fún yín lálẹ́ òní yìí. Tí ẹ bá wo orí ìkànnì yẹn, ẹ rí i pé mo kọ síbẹ̀ mo ní CQ Beauty come here. Mo rí i pé àpò tá máa ń kó kéèsì sí nípa àwọn ènìyàn, mo rí pé ti CQ Beauty ó ti kún. Mo ní láti sọ̀rọ̀ pa CQ Beauty lálẹ́ òní. Ó máa lẹ́tìkẹ́ o, ẹ share ètò yìí, mò ń bọ̀ náà. Ẹ jẹ́ sáré gbé hot water fún ìyàwó mi ẹ̀ hot water yẹn mi fẹ́ ṣó yín ni o. Máa bá rọ́ sínú kíní hot water bottle yẹn, èèyàn ọmọ tó fi ń ṣe ẹsẹ̀ ló máa ń gbé sí. Àwọn ẹsẹ̀ tútù. Mò ń bọ̀ o. Ẹ máa jọ́. Mi sọ lọ́wọ́ yọ. There's your water here. Okay, I'm ready to put me by. Now, ta ló ń jẹ́ CQ Beauty? Ẹni tó ń jẹ́ CQ Beauty òun ni Abímbọ́lá ọmọ Ṣóǹdé. Ìjẹ́bú ló ń gbé. Ó ń gbé ìlú Manchester. Àwọn kan tẹ̀ ní bóyá wọ́n ti gbé lọ sí Nàìjíríà ni torí wuyewuye ti ń lọ káàkiri láti bí oṣù díẹ̀ bí ẹ wà àti ẹ̀rọ ọmọdé lórí Facebook mọ́ ẹ wà àti ẹ̀rí kó ṣe ṣó mọ́ ẹ wà àti ẹ̀gbóhùn ẹ̀ mọ́ ibo ni CQ Beauty wà tí ó ti gbé ní adẹ̀ ṣèwádìí pé iléeṣẹ́ wa ń bí a máa ń ṣèwádìí tiwa ni ẹja wádìí lọ ibo ni CQ Beauty wà. A wá CQ Beauty adẹ̀ wá ọlọ́run dẹ̀ fún wa rí lórí ìkànnì yìí mú bọ̀ o ọlọ́run ṣe kí ni ọlọ́run fún wa ní CQ Beauty ó fún wa rí ní orí ìkànnì ayélujára. Bí obìnrin ṣe ń wà nǹkan ọbẹ̀ tí wọ́n máa ń wá ní àwárí bẹ́ẹ̀ ni ọlọ́run ṣe fún wa ní Abímbọ́lá Ṣóǹdé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àti máa pè ní ìsìn báyìí pé Abímbọ́lá kí ló ṣẹlẹ̀ o a máa ń gbọ́ tọ́lọ́ ọgbọ́n sọ̀rọ̀ lórí Facebook yes. Kí ló ṣẹlẹ̀ ṣé ṣẹ́bi tí wọ́n àwọn kèṣà Bímbọ́ báwo ni òun rẹ̀ ṣe onígbọ́jọ́gbọ́n o ta ló lọ mẹ́jọ fún ọlọ́gbọ̀gbọ́rọ̀. Ó ti kún o ó ti kún lọ́pọ̀lọpọ̀ ń bí o ó ti kún o. Náà kí n tó bẹ̀rẹ̀ ó ti tó bí oṣù díẹ̀ ní ìsìn ìgbà tí mo tẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ orúkọ fún Abímbọ́lá Ṣóǹdé lórí Facebook. That was when Gbeposi started doing adverts for Abímbọ́lá Ṣóǹdé. And láti ìgbà yẹn lọ Gbeposi bẹ̀rẹ̀ sí ní gbọ́ orúkọ arábìnrin yẹn ní orí ìkànnì yìí ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ orúkọ ẹ̀. And for many months now I'm settled now. For many months ni mo fi ń gbọ́ orúkọ Bímbọ́lá Ṣóǹdé lẹ́nu Bísí
Wellington tí àwọn èèyàn mọ̀ sí tí gbogbo èèyàn mọ̀ sí gbépo sí ni mo máa ń gbọ́ orúkọ ẹ̀ lẹ́nu ẹ̀ ṣá fún ibi ló bá ti ṣe lọ́lọ́ ní Mandane sister Abímbọ́lá Ṣòǹdé ó ṣe gbá ó ṣàwo kan wọn ní okay so they are friends okay so they are doing business together okay no problem. Now lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà mo tún wá ń gbọ́ tí Bísí kan náà tó bẹ̀rẹ̀ sí ní bà ọjà arábìnrin yẹn jẹ́ ó bẹ̀rẹ̀ sí ní bà ọjà arábìnrin yẹn jẹ́ ó ṣe kí ni Bísí bẹ̀rẹ̀ sí ní bà ọjà arábìnrin Ṣòǹdé ó bẹ̀rẹ̀ sí ní bà ọjà ẹ̀ jẹ́ wọ́n á wò pé ajá tó ń rí ni tó ń jùrù wáì tó wá di ajá tó rí ni tó wá di pé wá ń bẹ̀rẹ̀ sí ní gbó this time around àdẹ̀wá ṣèwádìí mo wá rí wípé nígbà tí Ṣòǹdé gbogbo ara mọ ohun tí Ṣòǹdé ń tà tẹ́lẹ̀ ìgbà tó di pé Ṣòǹdé ti wá mú iṣẹ́ à ń ta pọ̀nmọ́ à ń ta ẹran kankan tó ti mú mọ́ iléeṣẹ́ ṣe mọ̀ iléeṣẹ́ yẹn ti ń gbòòrò díẹ̀ sí ó wá bẹ̀rẹ̀ sí ta àwọn nǹkan lóríṣiríṣi ibi tí wàhálà àtọkọ bẹ̀rẹ̀ nìyẹn pé ìjà owó ni Bísí bẹ̀rẹ̀ sí ní bá arábìnrin yẹn jà mo wá wádìí lọ lálàkọ̀kọ́ náà fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti ń awuyewuye tó ń lọ káàkiri pé àbí wọ́n ti gbé Abímbọ́lá Ṣòǹdé lọ sí Nàìjíríà ni àbí wọ́n ti deport ẹ̀ ni àwọn kan tẹ̀ ní kò níwèé lọ́wọ́ àwọn kan ní pé ìwé tó wọ̀ lọ́wọ́ ìwé arẹ́njí ni àwọn kan tẹ̀ ní pé kinní kan àwọn kan tẹ̀ ní pé àgàn ni ó ti tún lé ọmọ ẹ̀ ó ti lọ fi ṣògùn owó oríṣiríṣi lẹ̀ ti sọ nípa ọmọdé yẹn. wí Nàìjíríà tíjọ́ wo la fẹ́ jáwọ́ nínú wà burúkú yìí ká ṣà máa bára wa jẹ́ ṣá tẹ́ bá dẹ̀ wá wo àwọn tí wọ́n ń báyàn jẹ́ wọ̀nyí àwọn tí wọ́n ti jẹ epo tí wọ́n ti jẹ iyọ̀ àwọn ènìyàn tí wọ́n ń bàjẹ́ wọ̀nyẹn ni àwọn tí wọ́n ti gba owó lọ́wọ́ àwọn tí wọ́n ń bàjẹ́ yẹn àwọn ni wọ́n ń gba àwọn yẹn jẹ́ nísìn wá ìtorí bẹ́ẹ̀ wọ́n á pe arábìnrin yẹn lálẹ́ madam ó mà ti tó bí ọ̀sẹ̀ mélòó kan in fact lẹ́nu issue tó ṣẹlẹ̀ níjọ́ Friday yìí Ọlábísí Wellington tí ògbóyàn mọ̀ sí gbépo sí ó sọ fún àwọn ọlọ́pàá wípé Abímbọ́lá Ṣòǹdé ni ó rán àwọn tọ́ọ̀gì láti lọ na òun in fact ó ní Abímbọ́lá Ṣòǹdé ló kó owó fún tòyẹnyẹn tí ìyẹn fi na òun ní ọjọ́ Friday àwọn ọlọ́pàá dẹ̀ gbé aago wọ́n dẹ̀ gbé Abímbọ́lá Ṣòǹdé pé wá arábìnrin nǹkan báyìí la gbọ́ gẹ́gẹ́ bí ẹni tó mọ òfin ẹ mo sọ fún yín mo ní pé whatever tá bá ti gbọ́ lórí show yín lórí issue yẹn I will definitely come out and tell you what is going on àwa ò kí ń purọ́ tiwa a máa ṣe ìwádìí ní wọ́n dẹ̀ pé Abímbọ́lá Ṣòǹdé pé wá arábìnrin a rí fídíò tó ṣe fídíò yẹn òun ni gbé sí orí page ẹ̀ for a very long time and if you listen to that video very well no name was mentioned on that video. If anybody can make threat or you can say whatever you want to say, it is free of free speech. In as much no name was mentioned on it. Mo lè sọ pé gbépo sí mo fẹ́ bẹ orí ẹ mo lè gbépo sí mo fẹ́ ṣe kíní kan fún ẹ tó bá lọ sọ fọlọ́pàá pé ó lóun fẹ́ pa mí ó fẹ́ máa ní pé okay is your name gbépo sí tí orúkọ ẹ̀ bá ti jẹ́ gbépo sí there is nothing anybody can do about it. Mo bọ̀ hello kí ló dé bọ̀ borí kọ́mẹ́ntì mẹ́lẹ̀ kan náà máa yẹ wọ́n sí máa yẹ wọ́n tọ́ba okay so ẹ má bínú so therefore mo wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí yẹn so àwọn ọlọ́pàá dẹ̀ parábìnrin yẹn and I mean for someone that doesn't have any cockroach in her cupboard she tell the police straight away look I don't want to talk to you guys ẹ tó mọ̀ òfin nìyẹn o I don't have nothing to say about what you just said now. I don't know nothing about what you are saying. What I will suggest is speak to my lawyer.
And as soon as I don't speak to my lawyer, and then she tell them that, did you hear that person you are talking about now? Did you hear her name on the video you are talking about? No, so talk to my lawyer. And then they drop the whole thing. Are you with me? Sherry, wala to wa lorun gbepo si this time around. Tó bá jẹ́ pé wọ́n ṣí lójú ẹ̀mí láti rí ni, ìbá sàn fún, or àwọn tí wọ́n bá ń tì lẹ́yìn, àbí àwọn tó bá sọ fún pé máa jó lọ mò ń wẹ̀yìn rẹ, má worry, kò sí problem, kò sí nǹkan tó lè fẹ́ ṣe. Ìbá dára tí ó bá lè gbọ́ ìmọ̀ràn, because tí ó bá gbọ́ mọ̀ràn, ṣe rí ọdún tá a fẹ́ mú yìí, ó máa fi ru ẹjọ́ for the whole year ni. A fi ru ẹjọ́ for the whole year ni. Mo dẹ̀ béèrè àwọn béèrè tó pọ̀ lọ́wọ́ woman yẹn, lọ́wọ́ CQ Beauty. Ó dẹ̀ jẹ́ kó yé wa pé ọjà tí àwọn ń tà ń lè ṣe tàwọn kò sí steroid nínú ẹ̀. They are all natural products làwọn ń tà ń lè ṣe àwọn. So therefore, kẹ́nikẹ́ni bá fẹ́ lọ ṣèwádìí lórí nǹkan táwọn ń tà níbikíbi, yálà ń lóyìnbó ń bí ni, yálà ní Amẹ́ríkà ni, or France anywhere ni, they are ready to take that product to anywhere they want to take it to. Because that lady did a show tonight, only look at my body, want to look cream. This same cream, lomode in low for many months. To fish a show upon shows. Actually, wanted to work do our voice note to come from what I put Dorcas going to play something similar. Because in Dupe, a bone while I'm more. About me bone while I'm more in view. Oh my God. Golden, thank you so much. Thank you so much. I'm so happy. I'm so super happy, Goni. Because when she case Anna, Anna will be coming on soon, very soon. So, me 15,000 pounds in case. What he spent so far? But now 5,900. I'm so much happy. I can't stop loving you. I don't know why. You are so amazing person. Honestly speaking, you are too nice. My spirit refused to stop loving you. I don't know why. Wow. Admin. Can't believe it. Admin, please. Me ò comment Pastor Rubo. Thank you so much. Admin, please help me check. I can't see Pastor Rubo's comment anymore. Share the block one. I don't know. Let me check. Please. I'm unable to check it now. Please help me do that. Admin will be alone before I continue. Let me check. I don't know why this thing is not allowing me to do it. But please let me check, please. Look on see me by. Boya ki won log out, come then log in by again. You know, his name is not on the blocking list here. Admin, please, I'm begging you, help me check. You know, because I saw his comments earlier, but all of a sudden I couldn't see his comments anymore. Mudeki Kuneji, I think Kuneji is here as well. Good evening, Madam Sister. God bless you. Dorcas is here as well. God bless you. Madam Yewade is here as well. God bless you. Amori, Madam Tuyeyeno, she's here as well. God bless you. I really appreciate every single one of you. Please help me check. Admin, let me check. Because I can't check. You know, I've been trying to check now. Hold on. Okay. Settings.
ẹ má bínú people on page wọ́n block Pastor Lobo. ẹ má bínú orúkọ wọn yóò sí nínú block ok mo ti rí o mistake náà ṣe o mo ti yọ orúkọ yín kúrò mẹ́ bàbá mo ti yọ kúrò mẹ́ ẹ má bínú pẹ́lá pé mistake lẹ́ni yẹn ṣe o bàbá mo ti rí mo mọ̀ nǹkan tó fi sí bá block ṣá bóyá mistake ni àwọn ọgọrin ni mistake ni mo ti yọ kúrò mẹ́ ok àbá ẹ ṣe ok àbá ẹ má bínú fún distraction àwọn admin mi o wọ́n kàn wá yìí anybody don ṣáà sí blocking báyìí so now mo ohun tá a pè lẹ́ẹ̀kan yẹn ẹ máa gbọ́dọ̀ ohun yẹn ni o ẹni tí lè block okay àdéhùn block mo ti ẹ̀ sí rí mẹ́sì mo ti yọ pé mẹ́sì now ẹ jẹ́ kí n play a voice now ẹ máa gbóhùn gbé kó sí o. Oh my God. ohun aláìmoore lẹ ń gbọ́ yẹn o. Thank you so much. ohun aláìmoore òun lẹ ń gbọ́ yìí. Thank you so much. now ẹni tó ń sun ẹkún lórí fóònù tí ó ṣe àánú fún ẹ tó pa irọ́ fún ó gba owó lọ́wọ́ àwọn màmá aláàánú ó lóun fẹ́ fi gba ọmọ òun lọ́wọ́ ìjọba owó iyebíye ló gbà ó gba owó lọ́wọ́ Ṣóǹdé owó iyebíye màá fún yín example owó tó gbà lọ́wọ́ Ṣóǹdé nsìn let me open it ẹ jẹ́ ká fi hàn yín now ara àwọn kan tá máa lo against Gbéposí nìyí orúkọ bíi mẹ́rin ni Gbéposí ń lò ní UK mi báyìí ó ń lo Ọlábísí Wellington ó dẹ̀ ń lo Avin ó ń lo Abigail Avin àti Ọlábísí Wellington orúkọ mi tó ń lò nìyẹn ó ní ẹ wo mẹ́sẹ̀jì aláìmoore yẹn ẹ ti rí ẹ jẹ́ n paná yìí ẹ jẹ́ n paná ẹ wo mẹ́sẹ̀jì aláìmoore ọmọ yẹn ẹ wo ọ ní rọra ṣe o ẹni tó bá fẹ́ ṣoore bó wá fẹ́ ṣoore lé ayé yìí kó rọra ṣe ó ní o ire òní oore òní kò ní di mọ́ lọ́wọ́ ẹ ti rí ẹ rí ó ní ẹ ti rí mọ́ náà ẹwà ẹ ti rí sorry sister that is ta ló ń pè mí kí ló ṣe madam tó ń pè mí for God say hello bàdá Sọjí ẹ kálẹ́ o hello sir ẹ kálẹ́ ṣe madam pro orí ṣòun wà kí ló ṣẹlẹ̀ happy new month okay ẹ láti now ẹ má bínú jàre madam Olóṣà kò nìyẹn now ẹ wò ó sìn Ọlábísí Wellington ẹ wò ó ní that is our prayer now ẹni wá ní pé now what she said there was ó sọ fún ó parọ́ fún Ṣóǹdé wípé àwọn ìjọba ti fẹ́ fún un ní ọmọ òun and that now say sorry sister that is our prayer send your account send your account ẹ ti rí O Wellington Santander account ẹ ti rí bẹ́ẹ̀ yẹn O Wellington ẹ̀rí ó ní hi sister I just credited your account Merry Christmas and Happy New Year in advance this is last year December tó kọjá ẹni yẹn ó máa pé ọdún kan ní 20 days coming yìí this is how quickly people change this is how quickly people can change èyí tẹ́ bá fẹ́ máa ṣoore fáwọn èèyàn ẹ máa ṣọ́ oore ṣe this is how quickly people change kò tí pé ọdún kan ó ṣẹ̀ṣẹ̀ máa pé ọdún kan ní ọjọ́ ìkọkànléníogún oṣù tá wà nú ẹ̀ yìí and remember this time last year ẹ lọ wo show Gbéposí she was praising this woman she was saying best of the best thing about her how sweet she was how this how ẹ̀rí ó gba £250 níjọ́ yẹn wọ́n fi sínú account yẹn ó tún lọ ẹ tún wà ká ìwò this another £400 here this is just few of what that lady did for this aláìmoore aláyé bàjẹ́ ọmọ Wellington yìí o ẹ̀rí orúkọ tó ló mẹ́yẹn ẹ ti rí Abigail ta ló ń pè
If you call my phone, if your number shows, that is your problem. Do not call me. Eddie Abigail Harvin on the 28th of April 2019. Ọdún tá wà nú ẹni o. On the 28th of April 2019. Now, ẹ wo iye tó gbà £400. Eddie ẹ wo ayé aláìmoore £400 ni woman yẹn fún. Ó tẹ̀síwájú. Èmi tún lélẹ̀. Ẹ tún rí. April, May. Nígbà tó tún di May. Tó tún di 17 days after. 17 days after tó gba £400 yẹn. On the 7th of May 2019 tá wà nú èyí ní dédé aago 12 ọ̀sán. Abigail Harvin èló ló gbà? Ó gba £1,000. These are just few of àwọn owó tí ó gbà lọ́wọ́ Ṣóǹdé. Ẹjọ́ ṣé owó advert náà lélẹ̀ báyìí? Is this advert money? No. Owó ṣáàkàn gbà mo fún ẹ. Owó ṣáàkàn gbà mo fún ẹ. Ó ní arábìnrin ló ń ọmọdé yìí. Ẹ wá ohun tó fi san padà fún sìn o. Ẹ wo tó fi san padà fún sìn. Ara àwọn èèyàn wọ̀nyí ni ò kì í jẹ́ kí àwọn èèyàn fẹ́ ṣe orí mọ́ lórí Facebook yìí. Pé tábàkú ṣe náà sìn báyìí. Ẹ kú máa ń bú àwọn tẹ́ bá ti ṣoore fún ẹ máa ń bú wọn gbẹ̀yìn náà ni. Ẹ̀yin lórí ayára orí Facebook. Tábà ṣàánú yín nìsín tábà fún yín nìkan ẹ máa ń bú àwọn èèyàn gbẹ̀yìn ni. Ara àwọn èèyàn tí wọ́n máa ń jẹ́ kí ohun bẹ́yẹn máa jáde láti ẹ̀rọ àwọn tó fẹ́ ṣàánú ọ̀pọ̀lọpọ̀ lélẹ̀. Because let me tell you something. Nobody can have it all. Nobody can do what? Nobody can have it all. Òun ló wá pàjẹ́ lé níyí lẹ́yìn tó ń kó cream fún ẹ. Gbogbo cream tí Bísí ń lò nígbà tó ń bóbìnrin polówó ọjà. She never pay a penny for all the creams that she has been using tó jẹ́ product arábìnrin yìí. Ó máa ń gbà lọ́fẹ̀ẹ́ lófò ni. Nígbà tí Bísí gan tó bẹ̀rẹ̀ sí ní bu arábìnrin yẹn tán tí kò bá polówó ọjà mọ́ tó bẹ̀rẹ̀ tó sì ń bu lọ́wọ́lọ́wọ́ yẹn. Hello my people, do you want to hear? Can I shock you? Ó sì ń ra ọjà, ó sì ń ra cream Ṣóǹdé láti lò ó. It's only when she stopped using that lady's cream ní ara ẹ̀. Ara Bísí ò dá from day one now. Àwọn tí wọ́n mọ Bísí ṣe rí. I have one picture here. I because of data protection and all that, mi ò ní lè fi picture yẹn hàn yín lórí bíbá yìí. But tí n bá sọ̀rọ̀ fún yín, I will employ you to do what? To please. Kẹ̀kàn gbàgbọ́ at least 80% kẹ́ gbàgbọ́. Ìgbà tí mo sọ fún yín jọ sí pé Bísí wọ bàtà wọnú chọ́ọ̀chì tó ti ṣe ìkórè. She was arguing it on her show. She was arguing it on olórí burúkú ìyá wọn tó wà ní Dublin Esabod show. That kò wọ bàtà báwo la ṣe mọ̀ long dress ló wọ̀. Tó jẹ́ ẹ̀gbọ́n olórí burúkú tó gbé lọ sí ibẹ̀ yẹn. Ìyẹn Màdókókú àgbàyà nọ́ọ̀sì òfò aláyé bàjẹ́ ẹni òfò ẹni àdánù ẹni àkíjírí ẹni àbátà káfowó ẹ̀ káfi ra pánkẹ́rẹ́ kan máa nà everyday. Àǹtí òfò aláyé bàjẹ́ ìyá ọlọ́mọ plenty bàbá mẹ́rin ọmọ mẹ́rin ọmọ wàsó bíyà àǹtí ọlọ́tí àǹtí tó ń bá ọ̀rẹ́ méjì ọ̀rẹ́ tímọ́tímọ́ méjì tó ń bá wọn lájọṣe papọ̀. Ó dẹ̀ ń sọ ó dẹ̀ ń defend ẹ̀ lórí show ẹjọ́ yẹn pé Bísí ò wọ bàtà wọnú church yẹn. Have you guys seen the clip that I put on my page this morning? Mo kàn wọ́n pé let me post this thing. Mo ti cut ẹ̀ tipẹ́tipẹ́ ẹ jẹ́ kí n post ẹ̀ kẹ́rì. They were telling him, Bísí, take off your shoe. Bísí, take off your shoe. She know what she's doing. She know what she was doing that day. Ó mọ̀ wọ bàtà wọ bẹ̀ yẹn ni. Ó dẹ̀ ń sọ níbẹ̀ pé ó ní ẹ wo ó ní mọ́mì mi nìyẹn o. Ó ní wọ́n máa tell me off fún sí o. Ó ní màmá yẹn ní pé Bísí bọ́ bàtà ẹ church ló wà. They were even telling her to put something on her head. Ó dẹ̀ insist pé òun ò fẹ́ dé fìlà. Adẹ̀túrà àwọn ìyá olórí burúkú kan lórí Facebook yìí táyé wọn ti bàjẹ́ pátápátá tó pera ẹ̀ ní Mary Ogaga.
mọ̀mọ́ tí ò lè sun tí ò lè tọ̀ fún ara yẹn tó jẹ́ pé báàgì ìgbẹ́ ẹ̀gbẹ́ ẹ̀ ló wà báàgì ìtọ̀ ẹ̀gbẹ́ ẹ̀ ni wọ́n gbé sí. wọ́n ní tí máa wo wájú màá rí báàgì ìtọ̀ tí máa rí wo ẹ̀yìn àmàmá yẹn ò lè tọ̀ fún ara ẹ̀. bẹ́ẹ̀ bá àwọn tí wọ́n jọ lọ ṣọ́ọ̀ṣì kan náà sẹ̀lẹ̀ ló ń lọ Mother Celestia ní Mary Ọ̀gágà wọn kì í jókòó sẹ́gbẹ́ nínú ṣọ́ọ̀ṣì ilé ààbò ló máa ń jókòó sí torí pé kí ni báàgì ìgbẹ́ ó lè kún at any time because kí ni yẹn ò ní control ẹ mọ̀ ẹni tó lè sun fún ara ẹ̀ ìgbẹ́ yẹn kan wọnú kí ni yẹn ni kóró ni ó ti yé yín ẹni tó kò lè tọ̀ fún ara ẹ̀ báàgì tó ẹ̀ apá ọ̀tún ló wà báàgì òsì ẹ̀ báàgì ìgbẹ́ apá òsì nìyẹn wà ní tiẹ̀ ó dẹ̀ kọ́ sórí show yẹn pé orí ọ̀fẹ́ wà ibẹ̀ yẹn kò sí pẹpẹ ń bẹ̀ church kọ́ lẹ́nu Mother Celestia Church of Christ ẹ̀dẹ̀ ń gbọ́ gbogbo kíní wọn you can see it ẹ̀ẹ́dẹ̀ kó àwọn ìyá òfò tí ẹ̀kan gbáṣọ sí lọ́rùn wọ̀nyí tí wọ́n mọ̀ lànà Celestia yìí ẹ wá wo tọ́lọ́run ṣọfà ṣe fún kò pé 14 days ẹni bá tẹ ọ̀ṣọ́fà lójú tó bá tẹ ìjọ ọ̀ṣọ́fà lójú within 14 days 21 days ni ọlọ́run afẹniyàn á fi ṣe ẹ̀sìn ayérayé ẹrójú ẹ̀ bó ṣe rí wọ́n ba ojú ẹ̀ jẹ́ ni wọ́n dẹ̀ ń sọ fún ẹ tó tún jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ tó mú lọ síbẹ̀ Vivian ó ní can you guys see they are telling Bisi to put something on her head she refused kò ń gbọ́ràn aláìgbọ́ràn ní wọ́n ní kó bọ́ bàtà ẹ̀ kì í gbọ́ràn kó wọ́ bàtà wọ́n ní kó bọ́ bàtà ẹsẹ̀ ẹ̀ ó lóun ò lè bọ́ bàtà ẹsẹ̀ ń kúrò ẹ wọ́rọ̀ rẹ̀ fi ṣe ẹ̀sìn ẹni tó ń gbé owó fún ẹ nígbà tí gbogbo ayé kọ ẹ̀ sílẹ̀ tí ò sí ọ̀rẹ́ tí ò ṣẹbí tí ò sára tó dẹ̀ ń pa irọ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyẹn tó nípò fẹ́ gba ọmọ ẹ lọ́wọ́ ìjọba ṣé bí ó ṣe ẹ̀dí láti hospital ni àmà tí ìgbóhùn Máyọ̀wá láti gbà yẹn láti ìgbà tó ti dé sìn àti ìgbóhùn Máyọ̀wá o ohun ọmọ kan náà la sì ń gbọ́ ohun Anna nìkan la máa ń gbọ́ all the time Máyọ̀wá tó gbà lọ́wọ́ ìjọba tó gba thousands of pounds lórí àwọn lọ́wọ́ àwọn èrò Facebook yìí di ọ̀la yìí ọmọ yẹn àti ìgbóhùn ẹ̀ ó dẹ̀ gba owó lọ́wọ́ ọmọ yẹn ẹ wò ó ló sunkún bí ẹ gbọ́ Oh my God. oh my God oh my God ẹ̀rí ó rówó ní àkáǹtì ẹ̀ ó wá ń ṣàdúrà. So much. Thank you so much. I'm so happy. ó bá ẹkún wọlé ènìyàn sọ ẹkún ẹ̀ ó sọ di ẹ̀rín mọ́ ẹ lọ́wọ́ ó sọ ẹ́ di ẹni tó ń tajà gbogbo owó táwọn èèyàn ń fún wọn yẹn òun ló fi ń ta gbogbo òsìwòsì tó ń tà yẹn ìjọ tí ó ti bẹ̀rẹ̀ sí ní bọ́mọdé yẹn jà nígbà tó ti gbọ́ pọ́mọ yẹn ń ta pọ̀nmọ́ ó ń ta àwọn nǹkan kan tó náà ń tarú ẹ̀ ìjọ yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀ àti ìjọ tí ó ti gbọ́ wípé ó ń bá Dorcas ṣe ó tọ́ mo sọ fún lálẹ́ yìí torí Bísí ó jẹ́ nìkan tó yẹ kó jowú òun àtẹ́sábọ́ọ̀dù ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n ọmọ ìyá kankan náà la méjèèjì ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní bá ọmọdé yẹn jà torí owó jíjẹ ẹgbẹ́ wọn láìmọ́rẹ́ o so super happy gan. super happy gan ni. Because mo ń ṣe kéèsì Hannah lọ́wọ́ Hannah will be coming. Now let me ask you guys how many times this lady have come on this Facebook tracker to lie to collect money from people. Inú ẹgbẹ́ ìwé nígbà tó ṣe wà lọ́dọ̀ wọn ń bẹ̀ originally kò tó ní kó rí burúkú kúrò ń bẹ̀ tó tún padà pa lọ sọ́dọ̀ ìyá ẹ̀ ó parọ́ pé òun bíbejì gbogbo wúlìṣì ń bẹ̀ yẹn 90% àwọn tó ń gbé bẹ̀ ni wọ́n believe pé Bísí bímọ wọ́n dẹ̀ ra bọ́gì fún ní ọ̀dọ̀ àwọn ìyá yẹn àwọn ìyá òfò yẹn wọ́n gbé bọ́gì brownie bọ́gì fún ìbejì tó rà ní over 1000 plus wọ́n gbé fún Bísí ìdẹ́mọ tó fi ń ṣe ó fi ń kó cream káàkiri wúlìṣì ni ó dẹ̀ ń daṣọ bó cream yìí láràárọ̀ wọn àdéhùn ìyá dẹ̀ máa kí lẹ́gbẹ̀ẹ́ títí ìyá dẹ̀ máa dá wọn lóhùn ìyá àbejì ẹ káàárọ̀ o ẹ pẹ̀lẹ́ mà ìyá àbejì náà ń pè é kò dẹ̀ bímọ kankan ẹ máa kọ́lẹ̀ o kò bí ọmọ kankan ó tún jalè mẹ́yìn ó kúrò nínú ẹgbẹ́ ó tún lọ sínú ẹgbẹ́ ayé owó tí wọ́n dá fún Bísí nínú ẹgbẹ́ AJ team single-handedly táwọn èèyàn kó fún Bísí evidence ẹ̀kún bíbá owó Bísí má jà mọ́ gbà kíní cream kíní kan tó sọ nígbà lọ́wọ́ ẹ gbà gbogbo Papaya àti Bísí ń pariwo yìí Papaya ìjọ tí máa lọ sí Nàìjíríà I will do a live chat
ẹni tí cream tí ọṣẹ Bísí wà lọ́wọ́ ẹ̀ Nàìjíríà papaya tí mo rà tí mo bá Bísí gbé tí mo pè padà sí lọ sí Nàìjíríà tó wà lọ́wọ́ ẹ̀ Nàìjíríà màá gbà ẹni sọ̀rọ̀ màá dẹ̀ bí léèrè pé papaya tó wà lọ́wọ́ ẹ̀ yìí how many years ló ti wà lọ́wọ́ ẹ̀ how many months ló ti wà lọ́wọ́ ẹ̀ ẹni á sọ àdè máa kà lójú yẹn dẹ̀ rí iye tó jẹ́ màá wá lọ sọ́jà màá lọ béèrè pé ló ń ta ọṣẹ yẹn wọ́n ta ọṣẹ ẹyọ kan yẹn ní 400 naira ní Nàìjíríà papaya soap tó pariwo tó gba almost 800 pounds ló gbà lọ́wọ́ ẹ̀yọ́ máa yé o 400 naira ni wọ́n tẹ ẹyọ kan papaya àdèbá kó 42 àbí 43 wá síbí báyìí ẹ wá sí papọ̀ 400 naira times 43 kẹ ṣe tó jẹ́ ní náírà kẹ wá convert ẹ̀ sí pounds kò wọ 100 pounds kò wọ 100 pounds ó dẹ̀ ṣe kí ni Bísí dẹ̀ parọ́ ó dẹ̀ gba hundreds of pounds lọ́wọ́ àwọn èèyàn lórí Facebook yìí ó jẹ lọ ó dẹ̀ lẹ́kejì ó tún wá parọ́ nínú ẹgbẹ́ èjè yẹn náà ni ó lóun fẹ́ gba ọmọ òun lọ́wọ́ ìjọba àwọn tí wọ́n fún Bísí lówó nígbà tó lóun fẹ́ ṣe kéèsì ọmọ yẹn tó pè ní 50,000 pounds tí àwọn yẹn larí mọ́ nìyẹn o tó ń larí mọ́ 50,000 pounds they are uncountables tábà ní káwọn yẹn máa ju àkáǹtì tó ń ṣe fún Bísí lówó kán máa jù sí wa níbà yìí èyí ewé gan máa lẹ̀ lóko pa ní èyí ẹ́sà bọ̀dù fúnra rẹ̀ á lè jìnnà sí ni jìnnà rere ni that is why nígbà tó padà sọ́dọ̀ ìyá yẹn ó sọ fún bẹ́ẹ̀ pé wọ́n ń dáwó fún yàn bí o inú ẹgbẹ́ èjì náà ti ń dáwó fún yàn òòrè owó gbà mí báyìí torí èmi gan tí mo jẹ́ CEO of Ewé Nation gan èmi gan nídìí owó bàjẹ́ ń bí kò rí owó gbà ń bẹ̀ yẹn ẹ wá wo gba àwọn ọ̀ka tí wọ́n bọ́ Bísí tán daṣọ ro nígbà tí yà ń jẹ́ tán sọ Bísí di èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ba ọjà ọmọ yẹn jẹ́ wá ní cream ẹ̀ lòlò táyé ẹ̀ fi bàjẹ́ whereas tẹ bá rí ẹ̀yìn Bísí mi ò fi eléyìí tí mo sọ mi ò fi ṣe wọ́n ní wọ́n pé mi ò pa irọ́ mọ́ o if you see Bísí's back ẹni kó ṣíṣò fún yín dọkàn kó ṣí ẹ̀yìn ẹ̀ fún yín kó wọ aṣọ tí ẹ̀yìn ẹ̀ tó ṣí sílẹ̀ ẹni kò yẹ fún yín kẹ́ rí ẹ máa bá káàánú ayé ẹ̀ ti bàjẹ́ pátápátápátá àwọn cream òṣì kan tó ń lò àwọn cream abẹ́lé àwọn cream òfò tó mo bá kó láti Nàìjíríà ó ní yìí ẹ jẹ́ kó ó ṣù wà lọ́wọ́ mi báyìí mo sì níyẹn mi báyìí cream yẹn wà bí àwọn tó ń lò tẹ́lẹ̀ kan tó ní pé CKB wọ́n bá káyẹ̀ ṣe nìyẹn ó ní àwọn cream 50 àwọn cream 3,000 naira àwọn cream 25 àwọn cream 1,000 naira ó ní mo ti Bísí ń lò tẹ́lẹ̀ lélẹ́yìí o cream tó ń lò ní o ní ti Bísí ń lò nìyí ẹjọ́ ẹ tẹ́ wà lẹ́kọ̀ọ́ ẹ bá mi béèrè tó ń ta cream yìí lẹ́kọ̀ọ́ ó ní jolí ṣe jókẹ́lẹ̀ tàbí kí ló ń pè àwọn nǹkan tí cream nǹkan tó bá yẹ Bísí jẹ́ nìyí o èyí tó bá gbára Bísí jẹ́ lélẹ́yìí Bísí ló ní cream yìí ó ní ìta ṣe ń jà torí tèmi tó fàjẹ́ àti Bísí ní ẹ ti rí inú freezer ló wà látijọ́ yìí for over ó ti lọ sí 2 years nísìn èyí tó bá yí ẹ̀jẹ̀ nìyẹn o bàbá ń pè mí o bàbá ẹnu ẹ̀ sí mẹ́ bẹ́ẹ̀ ni ẹ bá dáhùn jù ẹ wò lálẹ́ Ìbísí àgbà nọ́mbà ṣe rí alẹ́ yìí mo fẹ́ bínú tán lálẹ́ yìí ni máa fi ẹ̀yìn Bísí máa fi hàn yín lálẹ́ yìí máa rí ẹ̀yìn Bísí bó ṣe rí ẹ máa rí ẹ̀yìn ẹ̀ lálẹ́ yìí I will show you guys now just give me few seconds ẹ jẹ́ charge fóònù yìí inú fóònù ló wà máa fi ẹ̀yìn Bísí hàn yín eléyìí ò kì í ṣe pé wọ́n ní wọ́n pé this is Bísí's back àwọn nǹkan tó Bísí ń lò lélẹ́yìí ètò bá yí ẹ̀jẹ̀ nìyí kó tó di pé cream ọmọ Ṣóǹdé yẹn tún ayé ẹ̀ ṣe. And let me tell you something kò sí bí èèyàn ṣe lè ṣe business cream yìí you can never have 100% customer satisfaction nǹkan kan tó wà ń bí ọ̀rọ̀ ṣe tí mo rí gan because èmi máa wò báyìí bọ́yẹn ṣe bó kiri cream máa wẹ̀ kò sí bó ṣe lè ní 100% customer satisfaction tó máa ń ṣiṣẹ́ yìí because in tó bá Sọjí lára mu ó lè má bá ìgbà yìí lára mu
in tó bá ìgbà yìí lára mu ẹ̀sà ó lè má bá Dorcas lára mu. Ìwọ ni ọ̀rọ̀ kíní bí ọ̀rọ̀ ìmọ̀ gan náà tó bá lọ ra cream gan ní búùtù ń bẹ̀ yẹn o, tó bá lọ ra cream ń bẹ̀. Àwọn cream kan wà tẹ́ pé tó bá lò it might not be good for your body. Are you with me? Ó lè má ṣe fún rẹ. Èyí ò wá torí pọ́n sọ pé cream yóò dá fún rẹ o, kan wá ní kíní kan kó wá gbó ẹ padà nù o. GP àwọn general practitioner wà ní UK ní báyìí, they will give you some medication sometime. Medication yẹn ó lè máa fún ẹ ní rashes, wọ́n á ní okay we change it for you, wọ́n á fún ẹ ní mi. Ìgbà míì tààrẹ bá ní tó bá láwọn rashes lára, wọ́n á lọ bá GP yẹn. Ọmọ mi ní kíní. Let me tell you, ẹ wò. Abido nìyí, this is Abido cream. Ó ní ọmọ mi lò, Daniel mi àti Samuel. Tí wọ́n bá lo Abido yìí, Abido cream yìí, tí wọ́n bá lò, wọ́n máa ní kíní mọ̀kàn tó ń pè ó máa ní kíní lójú ara wọn báyìí ni. Meanwhile, a ti lọ sọ̀rọ̀ GP. Wọ́n fún wa ní ìbọn fún wa ilé. Ẹ wò, ara àwọn cream tó fún wa ilé yìí. Lọ́lọ́ GP náà ti wéde fún wa o. Àwọn dermatology cream wọ̀nyí, ó ní GP ló fún wa nílé yìí. But àwọn cream wọ̀nyí kò ṣiṣẹ́ fún ara ọmọ mi. Are you with me? Kò ṣiṣẹ́ fún ara ọmọ mi until ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń lo kíní Abido yìí fún. Abido yìí, you can lè rí láwọn shops. Lè rí Abido yìí láwọn shop. Tí mo ti bí Daniel is now 6 years old. I've been using Abido for him. Ó tọ́ mo sọ fún yìí, and ẹyọkan yìí, àwọn méjèèjì wọ́n lò at least bí i 3 weeks. Lóṣù kan at least ara ẹyọkan yìí, at least nìyẹn o, àmàrà ẹyọkan Abido yìí, and it cost £10 l'Abido yìí. Nítorí ọmọ mi lò nílé yìí. Now ó ti lo àwọn cream mi kò bá lára mu, adẹ̀rẹ̀ lè fún ó bá lára mu. Now tí o bá ara cream lágbájá tí o bá bá lára mu àbí tó bá rẹ jẹ́, it does not mean pé cream yẹn ò dáa. So bó tí bí ṣe ń sọ lálẹ́ yẹn, olórí burúkú aláyébàjẹ́ gidi ni, aláyébàjẹ́ of the highest order ni. Are you with me? Máa fi ẹ̀yìn ẹ̀ hàn yín sìn, ìyẹn máa show fún yín when the time is right. Ó ní àwọn cream tó lórí burúkú ẹ̀ máa ń lò lélẹ̀ yìí. This is Beposis cream. Èmi mo bá wọn láti Nàìjíríà. Ó ní yìí. Ẹ rí, ẹ wo cream tó ń lò, ẹ wo ṣe rí, ẹ wo àwọn make sure òṣì rádaràda ní tó bara Bísí jẹ́ lélẹ́yìí. Ara àwọn evidence tí à ń kójọ ní ká máa fi hàn àwọn George nìyí pé ọjà àwọn tó ń bàjẹ́ yẹn o, cream wọn kọ́ ni ó ba ara ẹ jẹ́ o. Èmi o, I bring these creams from Nigeria for you. There is evidence. I brought them from Nigeria for you. Ó nìyí, àwọn tó bá yé Bísí jẹ́ ni. Ẹ dẹ̀ rí sẹ́rí gbogbo àwọn tó ń ra cream tó ń fi cream para ẹ, ọwọ́ wọn ò kì í dẹ́yìn wọn, ọwọ́ wọn kò kì í dé ẹ̀yìn wọn, ibi lọ́wọ́ wọn dé. Ṣé rí ibi tọ́wọ́ wọn dé yẹn, ibi báyìí. Ṣé rí gbogbo ẹ̀yìn ibi tọ́wọ́ òde yẹn? Tí n bá fi ẹ̀yìn Bísí hàn yín, ọ̀pọ̀lọpọ̀ yín ṣé ti, but I will advise you to go and eat first. This is just 8:30 now. If you haven't had your dinner or lunch, wherever you live now, before I show Bísí's back, mo fẹ́ kẹ́ lọ jẹun, go and eat your food first, because tí n bá show ẹ̀yìn yẹn fún yín tán, you might not be able to eat. I'm telling you the truth now, so you better go and eat your dinner first. Kó dẹ̀ make sure kó ti mú mi sí dáadáa, because ẹ̀yìn yẹn èmi kan tí máa ti rí sábà yìí ó máa ń gbé mi léèbì ni. Bí ara Bísí ṣe rí gẹ́lẹ́, the whole body ẹ̀ bó ṣe rí pátápátá tó kéde lẹ́nu yẹn. Nígbà tí before Bísí started using Shonde's cream, Bísí, you can barely see Bísí wearing short sleeve. Kò kí ń wọ short, àwọn lásán pé kò kí ń wọ, ẹ lè rí kí Bísí kó wọ short sleeve. Àwọn dábòlẹ̀ ló máa ń wọ̀ tó máa bo ọwọ́ ẹ̀, tó máa bo gbogbo ọrùn ẹ̀, torí pé gbogbo ara ẹ̀ ò ṣe é rí ńgbà yẹn. Tẹ́ bá mọ Bísí nígbà tó ṣì ń lọ sí church Sẹ̀lẹ̀, ẹ lè bá jẹun papọ̀. Okay, ẹ jẹ́ fi fọ́tò Bísí kan hàn yín náà. Láwọn fọ́tò tó wọ́n tẹ́ mú tẹ́ pa mú lórí Facebook mi báyìí, ó pọ̀ mbẹ́ jẹ́ kí n fi fọ́tò ẹ̀ hàn yín lórí Facebook kẹ́rí. Mọ̀ pé ìnáwó àti rí ń bọ̀ orúkọ ní wèrè ń lò ẹ já lọ sórí Abigail.
tẹ́ bá ti rí Avin Abigail gbé pósí lónìí o tẹ́ bá ti rí Avin Abigail gbé pósí òun ló ní ok tẹ́ bá ti débẹ̀ òun ló ní Avin Abigail gbé pósí lónìí ìbáwọ̀ ó upload àwọn pictures kan síbẹ̀ tí mi ò bá mo bọ̀ tí ìbá tiẹ̀ ok ká tiẹ̀ má lọ síbi ibẹ̀ yẹn torí mi ò rí àwọn picture mi báyìí òun ló ní Avin Abigail orúkọ tó ń jẹ́ nìyẹn ó jẹ́ orúkọ ó lè ń jẹ́ Abigail mo fẹ́ wá àwọn fọ́tò kan tó gbé síbẹ̀ ni mo rá àwọn fọ́tò kan bẹ̀ tó jẹ́ pé tẹ́ bá rí ẹ̀yìn ẹsẹ̀ Bísí lè bá jẹun papọ̀ tẹ́ bá rí ara Bísí lè bá jẹun papọ̀ níbi tí ara ẹ̀ bàjẹ́ dé ohun tìgbà tó bẹ̀rẹ̀ sí ní cream ọmọdé ìyẹn Abímbọ́lá Ṣóǹdé CQ Beauty ní ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní change kò dẹ̀ ra àwọn cream yẹn o ọ̀fẹ́ ni Bísí ń gba cream lọ́wọ́ woman yẹn woman yẹn dẹ̀ ń tọ́jú ẹ̀ ó mú as a sister ni ó tún kọ́ sí mẹ́sẹ̀jì kan bẹ́ẹ̀ ẹ jẹ́ ká mẹ́sẹ̀jì Bísí fún yín ó sọ síbẹ̀ ó ní ok àti gbọ́ ọdún yẹn tán ẹja tún gbọ́ ilé náà ẹja gbélé. Ok. Oh my God. Ẹ̀rí. Oh my God. Ẹ̀rí. May God bless you. Ẹ̀rí. Gbogbo ohun tẹ́ bá dáwọ́lé. Ọlọ́run máa jẹ́ kó máa nílọ síwájú. Ọlọ́run ò ní fọ aṣọ àṣírí yín ya. Àṣírí yín tó bò. Ọlọ́run kò ní fàyà. Bẹ́ẹ̀ ṣe bò mí láṣìírí. Àṣírí máa bò títí láéláé. Oh my God. Thank you so much. Nígbà tí àkáǹtì ẹ̀dùn gbàgbàgbàgbàgbà tí owó tí bí yálà ìyá ò rírí tó wọnú àkáǹtì ẹ̀ day in day out ẹnì á fún ẹ láṣọ á fún ẹ ní góòdù á ra bàtà fún ẹ á tọ́jú ọmọ ẹ the same way tíyàwó prophet Kasali tó look after ẹ tó fún ẹ lówó tó fọmọ ẹ lówó tó look after gbogbo everything that has to do with you á send owó through ẹ so that wọn á lè change díẹ̀díẹ̀ jẹun gbogbo àwọn èèyàn yẹn pátápátá ó dẹ̀ bà wọn lórúkọ jẹ́ bó ṣe ṣe yẹn pátápátá yẹn bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe kọ sílẹ̀ fún ẹ ó ló ń sunkún yẹn o Bísí nìyẹn o ẹkún ló ń sun yẹn o oh my God. Ọmọ mi ò lè ṣe lẹ́sìn mọ́ but mo mọ̀ yí pé Ọlọ́run máa dá ìgbà padà fún mi. I believe it. Gbogbo nǹkan tó ti lọ tí a náà. Now, back to the question that one béèrè káàkiri. Was Adeshonde being reported? Hello guys. CQ Beauty CEO Abimbola Ṣóǹdé, she is in United Kingdom. She's enjoying her life at her house, at her residence, and she will never be moved. Abimbola Ṣóǹdé wà ní United Kingdom o kò lọ síbi kankan tó bá kúrò ní London bí ó lọ fún holiday ni because awuyewuye ti ń lọ káàkiri ìgboro pé àti ẹ̀rí mọ́nì sìn wọ́n ti gbé lọ Nàìjíríà ẹ̀rí pálábàjọ tó yẹ pé ṣọ́ọ̀bù ẹ̀ tó wà Nàìjíríà ó ti lọ ṣọ́ọ̀bù sí Nàìjíríà ni wọ́n ti deport ẹ̀ sílé. Hello, she's in her house in Manchester doing very well. I spoke to her tonight. Mi ò bá sọ̀rọ̀ lórí WhatsApp o orí UK number ni mo ti bá sọ̀rọ̀ tó dẹ̀ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ tó máa gbé lọ sí Nàìjíríà UK number ò lè ṣiṣẹ́ mọ́ nílé ju WhatsApp nìkan ló lè ṣiṣẹ́ nílé. UK number kò dẹ́ sí àwọn nọ́mbà tó jẹ́ pé wọ́n máa ń lọ pé àwọn kìnnìkan nọ́mbà kan tó ń lò tó ń tà tó ń ṣe kìnnìkan. No, she's here live. She did a live video with me. She's very, very fine and okay. So ẹ má bàyàn lórúkọ jẹ́ mọ́ kò dáa.
gbọ́ ìsọ yìí wádìí dáadáa ìwọ tó lọ kọ́mẹ́ǹtì káàkiri torí pé fẹ́ jà ìjà kan wù yín jà for no reason o ra cream èèyàn rí kò bá rẹ jẹ́ rí o bẹ̀rẹ̀ sí ní purọ́ mọ́ ṣe mọ́ kò dáa bó bá rò pé àárí ẹ Ọlọ́run ń wù ẹ́ ó dẹ̀ mọ bó ṣe ń táìpù yẹn ṣé ká pàṣẹ pé kọ́lọ́ kó fún ọwọ́ tó fi ń táìpù kí nìyẹn kó so ẹ́ di mi tútúrú ni ẹ màá tó pé mi Ọlọ́run sọ ẹ́ adẹ́tẹ̀ kó má lè lọ́wọ́ táìpù mọ́ àbúrò àwọn adẹ́tẹ̀ Nàìjíríà àwọn ti láwọn náà wọ́n lo iPad nísìnyí o ní ìka tó máa fi máa tẹ kí nìyẹn mọ́ Ọlọ́run á gba ìka yẹn lọ́wọ́ ẹ ibi tó bá ti lọ tètè kò tẹ káàkiri tó ń bú àwọn káàkiri. Ọlọ́run máa dá padà onígbàgbọ́ and I strongly believe in it. Mo wá sọ fún Ọlọ́run pẹ̀lú omijé lójú gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn Ọlọ́run máa bá yín sọ di adùn. Àmì lórúkọ Jésù. Now ẹgbọ́n tó ń sọ bẹ́yẹn ó ní òun sọ pẹ̀lú omijé nínú òun sọ pẹ̀lú omijé ní ojú ẹgbọ́n tó ń sun ẹkún bẹ́yẹn ó ń sunkún yẹn for real níbẹ̀ yẹn ni torí obìnrin yẹn ṣe kíní obìnrin yẹn dùnnú. Now tóbìnrin bá wá lo pé ọlájọ́ tó ń dùn ẹ́ nínú ọlájọ́ tí ìdùnnú tó ń ṣe sínú ayé ẹ̀ tó gba omijé lójú ẹ̀ tó ń sun ẹkún ayọ̀ tó dẹ̀ fi ń ṣe àdúrà ń bí báyìí tó bá fi ọjọ́ yẹn tó fi ṣépè fún ilé ayé ẹ jọ̀ọ́ ṣépè ò ti ja Bísí already ṣépè ò ti ja Bísí already Bísí lọ múra o you need a very good lawyer. I'm telling you now, I'm advising you now as a brother. Tètè ya gbé pípa lè jáde fáwọn ọmọ ewé pé o tọ́ra wọn tí wọn ẹjọ́ náà wọ́n máa dáwọ́ ẹjọ́ kú ni wọ́n ṣe ń da fẹ́sà bọ́ọ̀dù wọ́n máa dà fún Bísí wọ́n máa ṣe ta fún Bísí PNP náà tiẹ̀ náà ṣe ń bọ̀ tó máa dáwọ́ ẹjọ́ fún náà Ọlọ́run ẹjọ́ dẹ̀ máa sanwó kú mẹ́yẹn ní inú ẹgbẹ́ ewé nation ẹjọ́ ẹgbọ́ tí yáyín sọ pé ẹjọ́ ń lọ ni ẹjọ́ ń lọ ibi tẹ́ lọ́jọ́ ń lọ yẹn ilé ẹjọ́ ni so èyí tẹ́ bá yẹ pé ṣẹ́kàn lẹ́ ń ṣe ń bẹ̀ ẹ lọ gba dọ́bù Túbọ̀sún Martins lẹ́ o ọkọ ìyàwó ẹlẹ́pọ̀n green lọ ṣùgbàṣẹ́ dọ́bù o torí ìyàwó ẹ̀ ti dáràn báyìí o ó ń lọ ilé ẹjọ́ o mo kàn wá jí sọ fún yín ni o mo wá já sí ẹni o kò mọ̀ pé n tó wà n tó ń bọ̀ nílẹ̀ fún ẹ n tó serious burúkú ni àwọn tí wọn bá kàn dé lóhùn yẹn má rò pé àwọn lọ́rọ̀ tó fẹ́ sọ lẹ́nu gbogbo èèyàn kọ́ ló máa lè bọ́ sórí Facebook láti máa ṣe wèrè bí wọ́n ṣe ń ṣe wèrè kiri yẹn not everybody have that time àwọn èèyàn ní wàá rí pọ́pọ̀lọpọ̀ ń dẹ́ lóhùn mọ́ sí ayé èjì akọ̀wé ni pé a ní wèrè lálẹ́ kílókèlè alẹ́ yóò gbádùn jàre adọ́kàsá kan wé ẹ̀fọ́ lórí búkú ẹ̀rẹ̀ jàre mo bí sin bí mo ní fámìlì ń bí báyìí ìwọ ló lọ́mọ gírí ò láwọn ọmọ ńlé ò lọ́kọ́ ńlé ò níṣẹ́ gírí lọ́wọ́ ò tún lè bọ́ta láti piri pọ̀ mọ́ nísìn ó wá dẹ tó taṣọ borí ní ọ̀làǹsìn yìí mo ti ẹ̀ àwọn ọmọ pé àwọn ọ̀la ẹ̀yin tẹ́ bá ń gbé wúlì ṣe bá ti rí gbé kú ṣe bá yà fọ́tò mo fẹ́ bó ṣe rí o kò lè bọ́ síta lọ́la ó máa lo gíláàsì ní nínú wíńtà kéèyàn máa gbé gíláàsì sọ́mà sójú bó ṣe máa ṣe nìyẹn ẹ̀yẹ lọ́kọ́lẹ̀ nǹkan máa gbé sójú nìyẹn ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yẹn Ọlọ́run tẹ́lẹ̀ nǹkan máa lówó lọ́wọ́ ni màá fún yín lówó ṣùgbọ́n àwa náà kò sówó ń bì kò sówó ńlẹ̀ ẹ bá ti ṣe kinní anyway àwọn iléeṣẹ́ tí wọ́n kan sanwó fún ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí Yemkem International àti iléeṣẹ́ CK Beauty àwọn ni wọ́n nípa àwọn fẹ́ máa gbóhùn wa fatafata lórí ìkànnì ayélujára yìí ni what am I saying here is this Bísí ohun èlò wà ń bẹ̀ yẹn ẹgbọ́n tó sọ nípa ẹ́sàbọ̀dù ó sọ̀rọ̀ nípa ẹ́sàbọ̀dù náà tí òkè ṣe ó ti sunkún náà mi báyìí ẹ̀ẹ́dẹ́ka sọ ó wá ní ó ní thank you my sister God bless you ma God bless you ma yẹn ni wá ní pé you are welcome ó wá tẹ̀síwájú ó wá ní so ṣóńdé wá ní pé my sister please don't cry I wish I can even do more please don't hesitate to ask or talk to me if there is anything else I can help you with. Your daughter will surely come back to the house with you in Jesus' name. Iye owó tó gbà nìyẹn o. Owó pé wọ́n fẹ́ fún mi lọ́mọ mi padà. Bó ṣe parọ́ gbà lọ́wọ́ àwọn èèyàn nìyẹn o. Ìjẹ́ ẹ máa dúró àwọn èèyàn tí Bísí parọ́ fún pé òun fẹ́ gbọmọ lọ́wọ́ ìjọba padà tó gbowó lọ́wọ́ wọn. Ara wọn leléyìí. Ó ní orúkọ mi kọ́ kọ́ síbẹ̀ ẹ ti rí. Ẹ rí Bísí ló kọ́ ẹ ti rí. Ẹ rí Mọ̀mọ́ Námáyẹ̀wá ẹ ti rí. Ó ní my sister ẹ rí. Ntí Ṣọ́n David alóhùn nìyẹn o. Ó ní my sister please don't cry gbàtẹ́ kó sunkún orí burúkú ẹkún òfò ẹkún fake tó sun lẹ́ẹ̀kan tá a play fún yẹn wọ́n ní please my darling sister I wish I can even do more please do not hesitate to ask or speak to me if there is anything else I can help you with your daughter will surely come home ẹ ti rí your daughter ọmọ yẹn ló fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn ó wá ní I love you so much ma ìyẹn náà wá ní pé I love you too sister mi
ẹ ráyé o ṣe rí nǹkan o so sister mi yẹn sìn ó ti wá di ọ̀tá ayérayé nìsín ṣe ráyé o ṣe rí Yorùbá o ẹ̀yin tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀ ṣe é nu ẹnu fún lórí Facebook yìí ẹ̀yin lè jẹ́ káwọn èèyàn fẹ́ ṣàwọn ẹ̀ láàánú mọ́ lórí Facebook ó bá tó wá di on the 10th of May ó wá ní ó ní good morning ma bí sọ sọ yẹn o ó ní good morning ma ó ní please ma don't let Esabod drag you to Facebook o to reply only to reply to anything Esabod say about you ma ẹ̀rí olùkọ́ o olùkọ́ o mọ̀mọ́ Bísí Tókunbọ̀ òun ni ọmọ yín ló kọ́ ilé yìí ẹ ti rí ilé òun ṣàràbù o kì í ṣe àràbù o ní tó kọ nìyẹn o ẹ̀rí ó ní good morning ma ní on the 10th of May ọdún yìí ni o ó ní good morning ma ó ní please ma don't let Esabod drag you to Facebook o to reply or to anything Esabod says about you ma okay ẹ̀rí ó ti báyé ìyẹwé ó ti báyé jẹ ńbẹ yẹn ẹ tún wá wo ìyẹwé yẹn náà yẹn ṣe rí yẹn ti Esabod yẹn tiẹ̀ ọjọ́ mi ọ̀rọ̀ mi fọjọ́ mi nìyẹn tiẹ̀ ìyẹn náà gba owó ó gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ àwọn èèyàn lórí Facebook yìí tí ò bá wọn polówó ọjà wọn ó gba aṣọ ó gba góòdù ó gba góòdù dọ́là yìí olórí burúkú Esabod rẹ̀ ó sì ń wọ góòdù yẹn o góòdù yẹn kó máa gbóná mọ́ lọ́rùn ni tó máa rí ọrùn ẹ̀ dànù Esabod rìn ó máa góòdù yẹn máa rí ọrùn ẹ̀ ó máa rẹ̀ dànù ni ó ní yẹn ọmọ ènìyàn ọmọ lọ́sàn yẹn síbẹ̀ ó ní yẹn mọ̀mọ́ dá olórí burúkú mọ̀ yẹn lópo olórí burúkú mọ̀ ni ó mọ̀ ń drag àwọn èèyàn wọnú ṣíìtì ẹ̀ ní aláyé bàjẹ́ Esabod rìn mọ́ dá lóhùn o wèrè ní gbogbo yẹn ló mọ̀ Tókunbọ̀ o pé wèrè ní Esabod rìn gbogbo ayé ló mọ̀ pátápátá látòkè délẹ̀ from A to Z pé Esabod rìn olórí burúkú aláyé bàjẹ́ ní ẹni òṣè ní òfò ní àdánù ní àgbàyà àgbàrádáradá àgbàdọ̀tí àgbà tí ò tó lé olórí burúkú ìyá òfò tó báyé ó gba àwọn ọmọ tó bí tó báyé wọn jẹ́ ó gbàgbé kan sí Nàìjíríà kò mọ ibi tí yẹn rìn lọ sí dọ́là yìí kò sẹ́ni tó mọ ibi tí ilé kan wà ó tún lọ jí ọmọ ọlọ́mọ gbé ó lè tó jàjàjàjàjàjà ó tún ja olè yẹn dé ìlú Turkey ó lọ jí ṣọ́ọ̀bù gbé ní Turkey àgbàlagbà 58 years old tó dẹ̀ ṣe ń jalè káàkiri mọ́mì dádì Esabod ní ẹlẹ́ kò mọ́ dádì mọ́mì Tókunbọ̀ ní kẹ́lẹ̀ kò mọ́ ó lè mọ́mì dádì àjọmọ̀gbé Tókunbọ̀ ní kẹ́lẹ̀ kò mọ́ dádì mọ́mì ọmọ Abọ́dẹrìn ní kẹ́lẹ̀ kò mọ́ dádì ẹ̀jọ́ ni dádì mọ́mì Tókunbọ̀ ní kẹ́lẹ̀ kò mọ́ mọ́mì dádì Abọ́dẹrìn ní kẹ́lẹ̀ kò mọ́ dádì mọ́mì ọmọ Fóyèkẹ́ ní kẹ́lẹ̀ kò mọ́ ó máa fọkọ fọ orí ẹ̀ dànù ní èmi ṣáà ń bẹ́ẹ̀ torí Ọlọ́run mọ̀mọ́ rílé jọ wá sílùú òyìnbó ń bì wá sí London bì free ticket for you free hotel for you free car in fact máa lọ gba mọ́tò fún ẹni tó bá lọ fẹ́ dé Ọlọ́run máa gba mọ́tò fún ẹni mo fẹ́ kó wá kó tiẹ̀ wá defend ọmọ ẹ̀ ṣé bó ní kó ṣé bó lọ́mọ ẹ̀ ní Bísí ó ní Bísí Anamáyọ̀wá yẹn ọmọ mi ní ọmọ ẹni ló dẹ̀ ní tó lẹ̀ ń jẹ́ gboyà yìí ó dẹ̀ lè wá kó tiẹ̀ fọjọ́ kan lẹ̀ kó kúrò ní Turkey tó wà yẹn wọn bí ẹ̀dá kó wá bí níwọ̀n kò tẹ́ pé bó ṣe wà yẹn gan mọ́mì dádì Esabod ní ẹlẹ́ kò mọ́ dádì dádì Esabod ní ẹjẹ́ kò fún ẹlẹ́ kò mọ́ àwọn mùsùlùmí náà kọ́ bẹ́yẹn o wọ́n ní ẹlẹ́ kò mọ́ Tókunbọ̀ ọmọ Abọ́dẹrìn ká lè rówó lò ká lè rówó ná ẹlẹ́kọ̀ fún Tókunbọ̀ aláyé bàjẹ́ ẹjùkò fún Tókunbọ̀ ọmọ Òfóyèkẹ́ ká lè rówó lò ká lè rówó ná láìláìláìláìláìláìlá sálò alánàbí ní kẹrẹ sálálá wálé wa sálàm ẹ̀ráyé ẹ̀rí nǹkan ẹ̀yin jọmọ́ bí ayé Tókunbọ̀ ṣe bàjẹ́ sórí ìkànnì ilẹ̀ rí ó lẹ́ ń gbọ́ yìí kò sẹ́nikẹ́ni tó bá bẹ́ star Tókunbọ̀ ṣe papọ̀ ayé ẹ̀ máa bàjẹ́ gbẹ̀yìn ní àwa ń ké tí wá o bó o bá láyé ẹ lò mọ́ súnmọ́ Tókunbọ̀ rárá bó o bá láyé ẹ lò mọ́ súnmọ́ gbépo sí bó o bá láyé ẹ lò jọ torí Ọlọ́run tó o bá ti rí
olórí burúkú aláyé bàjẹ́ kan tó wà tó tún fara pẹ́ Tòkunbọ̀ tó pa àwọn méjèèjì 5 and 6 ni wọ́n máa dókúkú ni wọ́n ń pè é jọ̀ọ́ torí Ọlọ́run tètè yá gbági kó sá fún mọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ bó bá jókòó sí ro 1 jọ̀ọ́ torí Ọlọ́run mú àga ẹ̀ kó bọ́ sí ro 2 bó bá wà nù bọ́ọ̀sì dúró di next boss tó máa dé because àwọn yẹn wọ́n ń gbé nǹkan tí wọ́n ń kárí àkáàkiri ó pọ̀ ju orí wọn lọ ó pọ̀ ju ọgbọ́n orí wọn lọ ó pọ̀ ju èjì wọn lọ òun lè ṣe bí wọn tán ṣe rárá àdá káàkiri àgbàlagbà 50 something years old kó mọ tẹ̀lé ọmọ inú ẹ̀ lọ máa jà kiri àdúgbò àwọn ọmọ tó bí ilẹ̀ gan kò tọ́ wọn ó kàn bá ọmọ ẹ lójú jẹ́ ni kò sí nǹkan tó rí ọkọ gbénu wọn rí ìyàwó gbé sílé ilé tó wà Nàìjíríà náà ìyàwó ilé ẹ̀ ti kúrò lé ilé tó tún wà bí náà àwọn yẹn náà wọ́n fi ẹrù ẹ̀ wọ́n fi lé òkò ni pé padà sílé ìyá ẹ olórí búkú olóṣì ọmọ òfò ọmọ àdánù ọmọ àǹtí ìyá tó ń gbèlú Dustin padà sílé ìyá ẹ ọmọ ẹ wá dídálé mo sú láì bímọ. Hello guys, CQ Beauty ó wà láyé ẹ o àwọn kan lẹ́tí ní ẹ kò bímọ àgàn ni ó ti fi lé ọmọ ẹ ó ti fi dájọ́. Èmi sọ fún yín lálẹ́ yìí pé ọmọ Ṣóǹdé bímọ o àwa ti ṣèwádìí àti ṣe kíni àti ṣèwádìí ó bímọ o kì í ṣe àgàn ó bímọ kì í ṣe àgàn orí kan yìí náà lè máa rí láìpẹ́ náà ni gbogbo whatever tí Bísí bá ń sọ ẹ disregard ẹ tiẹ̀ ṣe bí pé kò tiẹ̀ ṣẹlẹ̀ Bísí máa lọ ẹjọ́ ń bọ̀ fún Bísí ìyẹn tó gara tó ṣùọ̀ ni mo sọ fún yín pé kó lọ máa gba lọ́ọ̀yà sílẹ̀ because ilé tó tẹnubọ yìí tó tẹsẹ̀ bọ̀ yìí wọ́n á bá mú nǹkan lẹ̀ torí pé kí ni ọjà táwọn ẹni yìí ń tà yé ọjà tó bá òfin ìlú èmu ni ọjà ẹ̀ ó ń wọlé legitimately láti Nàìjíríà gba airport wọlé ni kì í ṣe àwọn tó ń gbé tán kó sínú ẹrù ibì kan àbí tán ẹ bá mi fi sáà gbé wọnú omi ẹ fi gbé wọlé náà wọ́n ń gba ẹrù láti airport wá ní ó ń gbójú lé wọlé ni kò ń ṣe lè tó ń gbà gbójú window wọlé. And it has been tested and trusted because èmi sọ mo béèrè pé wá madam sọ́jà tẹ́ ń ta ẹ̀ ṣé ẹ lè bó sí ẹ̀ anywhere pé kò sí nǹkan tó ń bara àwọn yẹn jẹ́ ń bẹ̀ madam ẹ ní pé I can do it anywhere NAFDAC number wa àgbà legitimately ni and under the EU law we have license to sell what we are selling ṣé ẹ ń gbọ́ they have license to sell all the creams or all the products they are selling from this CQ Beauty business organization they are selling. So rest assured but tó bá ra nǹkan bẹ́ẹ̀ tó bá dàbí pé yára just complain they will rectify it for you. They have so many return customers torí máa ń ṣe ìwádìí nípa èèyàn tèmi tí máa gbọ́rọ̀ kan máa pé madam ṣé cream láwájá lè lò ó ní mò ń lò ó dẹ̀ ṣe dáadáa ṣọ́ and I had so many people that have interviewed and they all keep saying the same thing. Èyí ò kí ń wà kó rí má mi o, don't get me wrong, I've said it many times, every business náà ni a máa ra wọn adin customer kọ̀ọ̀kan but nílé iṣẹ́ yìí wọ́n sì ní 98 to 99.9% good customers that can fọwọ́ sọ̀yà ní anywhere pé cream táwọn ń lò yìí is the best since they've started using it. So ẹ máa wo tí yẹn ń sọ mẹ́yẹn ó kàn ń sọ torí pé ó fẹ́ jà ó ń sọ torí pé ó ń tara ènìyàn tọ́lọ́run dá ní àyẹ̀dá ọ̀tọ̀ ó ń sọ torí pé ó fẹ́ báyàn jẹ́ ó dẹ̀ ń sọ torí wípé kí ni torí pé Ọlọ́run ṣe ní abáramóore jẹ́ ènìyàn. That is why she's doing what she's doing. And likewise ilé jẹ́ AJ Trendy as well in Nigeria. Everything you buy from that company, they are all authentic. Ilé-iṣẹ́ www.polodi.co.uk náà anything about that you are you know to work for many years and she's been doing her business for a long time. Whatever you bought from that place, they are all legitimate with receipt. Ọjà wọn níbẹ̀ náà ló ní NAFDAC number. Gbogbo ẹ̀rọ lọ́dọ̀ ọkùnrin èjì ó NAFDAC number. Èmi gan tí mò ń ta papaya mi báyìí papaya tí mò ń ta ó ní NAFDAC number. Ṣùgbọ́n pọ̀nmọ́ tẹ́ ẹ bá lọ rà ní Woolworths kò ní NAFDAC number o. Bó bá jẹ́ tó bá jẹ́ pé tó lọ fi kíní bleach fọ́ ní tínú bá run ẹ kò kàn mí o
mo lọ jẹgbin tó lọ sà lórí kíní burial ground ní lẹ́rìnmọ̀jẹ̀ṣà o mo lọ jẹgbin tó lọ sà lórí kíní burial ground ní Ìbàdàn ní orí torí ibi tó ń sin bàbá Abọ́dẹrìn sí bàbá Tókunbọ̀ ìgbín àwọn ìgbín kan yọ ń bẹ̀ ní every second. Wọ́n ní kí ló dé ṣé bàbá ìgbín ló jẹ́ tó fi kú ni wọ́n ṣa ìgbín bẹ̀ ní tójú tẹrùn làwọn ìgbín ṣeré lórí kíní bẹ́ẹ̀rì tó bàbá Tókunbọ̀ níbi wọ́n sin bàbá ẹ̀ James aláyé bàjẹ́ tán sí sí ibẹ̀ ni wọ́n sì lọ ń kó gbìn wá wọ́n lọ jẹ̀gbìn lọ́dọ̀ wọn ń bẹ̀ tó bá lọ ra gbìn ní wúlíṣìn okú bara ẹni o ẹ̀rọ olóńdájẹ́ ẹ̀sìn láàyè wọ́n ń wú everyday wọn ra pọ̀mọ́ lọ́wọ́ ẹ̀mọ́ ó ń dájẹ́ ni ìgbìn náà ó ń dájẹ́ ni ayé mọ̀ ti bàjẹ́ olúbi tó bá rí ayé jẹ́ dé gbé pósí olúbi tó fọ́lé ayé rẹ̀ jẹ́ dé wọ́n gbé lọ́tún wọ́n gbé lóṣù wọ́n gbé gẹ́gẹ́gẹ́gẹ́ wọ́n fẹ́ tún ayé ẹ̀ ṣe wọ́n fẹ́ rí brand ẹ̀ ìwọ ọmọ ọ̀ràn kíran ọmọ tẹ́nìkan òbí ìyá ẹ̀ kú kékeré bàbá ẹ̀ kú kékeré ọwọ́ àwọn ará àdúgbò ló dàgbà sí Ọlọ́run tó wá mú ẹkú wá sí òyìnbó tó yẹ kó tún ara ẹ bí wọ́n ń ṣe dáadáa káàkiri àwọn èèyàn Ọlọ́run ti yan àwọn ènìyàn gidi láti tún ayé ẹ ṣe láti rebrand iléeṣẹ́ láti tú sí ọ wọ́n ra aṣọ sí ẹ lọ́rùn wọ́n tẹ́pá lákìsà ní ẹ tó ti lọ sẹ́wọ̀n torí fraud rí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tún ayé ẹ ṣe wọ́n fún ẹ lówó they pump money into your small business láti máa flourish ẹ and then those people now even go bíbí nìkan ní pé èèyàn gbọ́dọ̀ ọwọ́ tó bá ń bọ́ ènìyàn yóò kí ń gé jẹ wọ́n á mú àwọn ọwọ́ tí wọ́n ń bọ́ ẹ wọ́n á gé wọn jẹ bí sí wàá jẹ sánnàbọ̀n yà lọ́wọ́ òfin ọwọ́ òfin ti bà ẹ́ nísìn òfin ti mú ẹ lọ́rùn ọwọ́ this time around and you have nowhere to hide nígbà yẹn tó fi lè mú àwọn ọlọ́pàá tó máa béèrè lọ́wọ́ ẹ tó fẹjú ẹ̀sùn pé òun ni ó fún ẹ ó rán àwọn èèyàn kan lọ lù ẹ tó tún bí ẹni eré pé ṣó fẹ́ bẹ́ẹ̀ ṣe ẹjọ́ kó tó káyẹ̀ ti bàjẹ́ nìyẹn o ok kó tó káyẹ̀ ti bàjẹ́ nìyẹn o. You want water? Go and get water on the table. Be careful here. If you can't do it, tell me, okay? Tó fi jẹ́ pé àwọn nígbà tó ọlọ́pàá pé èèyàn tó sọ fáwọn ọ̀sán ọlọ́pàá pé ẹni ló fún lágbájá kan lówó kó lọ lù ẹ àwọn ọlọ́pàá dẹ̀ pé ẹni yẹn pé ṣó fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́ ẹni yẹn wá ní kò fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́ kó tó káyẹ̀ ti bàjẹ́ nìyẹn pátápátá nìyẹn gbogbo tó sọ fún yín mẹ̀yẹn rọ́ ló ń pa o it's just a matter of time gbogbo tó ń ṣẹlẹ̀